babaláwo bá fẹ́ ṣèké fọ́dàlẹ̀ níran agadọ ọwọ́ lọ̀kánjú ayọ̀dẹ́ fi máa ń pínran ọ̀rọ̀ tó bá ti wá fẹ̀ lókèrè wàyí káfẹ́ kan dábò ẹ̀ gbàgádà lọ̀rọ̀ kan. Kí ló dé ọmọ Yorùbá ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú ọ̀tẹ̀ àti rìkísí omi inú ń kọ mí fẹ́yìn wọ́ ọ̀la gbogbo wa èyí ṣe tó dodo ọ̀rọ̀ máa ń korò ní tí ọ̀dàlẹ̀. Ká tẹnu mẹ́sẹ̀ téèyàn ṣẹ̀ látìgbà tó dúdú kójú ó tún máa kedere tán ká tún máa rẹ́wọ̀ ẹ̀ tó sì dáa. Èèyàn tó bá fẹ́ mọ tó ṣe ní kọ̀kọ̀ láfẹ̀mọ́júmọ́ kó bá wọn jà sípò nílẹ̀ Yorùbá yìí. Torí wọn ò láforíjì bẹ́ẹ̀ wọn ò kì í gbàgbé ọ̀rọ̀ àná. Kò sẹ́ni tá a sì sábíyẹ̀ sókè tí ò ní jáfí kán. Àṣírí ẹni tó hàn lárí títí ẹ̀ ń bọ̀ wá hàn lẹ́yìn wá ọ̀la. Ó wá lè jẹ́ àárín ọ̀pọ̀ èèyàn tí ó fàtìjú ńlá kólúwájú orí bẹ́ẹ̀ bó sàmí ẹ̀. Ìkà ò lè sàmí olórí bobó mọ̀wà tó gbé kọ̀rọ̀ wù lọ́jọ́ sí. Wèrè òmu gbóǹtì ẹ̀ ó báyàwó mọ̀lẹ́bí sùn ní lásán kọ́ lówó ẹ̀ tó ní ọmọ bùrọ̀dẹ́ ẹ̀ lólò. Kò sẹ́ni tí ò ní kọ̀kọ̀ èèyàn sì jó lórí òní ó má ṣàṣìṣe. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára ọba ló ń bẹ lára aráàlú ó ní tọ́ba mímọ́ rí kó tó déèyàn ládé bó bá fèèyàn jọbó lóhun tó fẹ́ lò ń bẹ̀. Èmi ò kì í kéwì nítorí kéèyàn ó lè fẹ́ mi dénú bí mo bá sọ tó bọ̀ wí lọ rèé gbé nǹkan jẹ. Ìwọ̀nba àṣírí tọ́ba mímọ́ ń bò mí sì tẹ́ mi lọ́rùn pẹ̀lú bó bá fẹ́ fún mi lówó tẹ́lẹ̀ kó kó dà sápò. Ìwé ìbanijẹ́ tẹ́yìn aráàlú kọ́ kò lè ràn yín lọ́wọ́. Látijọ́ tẹ́ ẹ ti ń lọ́ba ọba Olúwo yàtọ̀ gidigidi. Àwọn ọlọ́mọ ọba kọ̀ọ̀kan náà tó kù tí ń bínú ń kọ́. Bóyá torí oyè òjámọ̀ràn wọn lọ́wọ́ ló fàbínú alákọ̀rí o. Àmọ́ bójò bá ń papá kan ọ̀rẹ́ gbogbo wọn lè jí ń pẹ́ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni ó bá fẹ́ fọ̀tẹ̀ gbayì títẹ́ ní ń tẹ́. Bó bá tẹ́ tán yóò sì tún jábọ́ bó bá jábọ́ tán kò tún ní lè dìde. Àìdìde rí ò tún wá tán síbẹ̀ kò tún ní lè forúkọ rẹ̀ sílẹ̀ fọ́mọ rẹ̀ lókè pẹ̀. Channel Chinyere Ayọ̀bọ̀olúwa àná ó ṣe ìbínú dé atukọ̀ lọ́kọ̀ mọ́lẹ̀ gbẹ́rẹ́gẹ́dẹ́. Àwọn èèyàn tí ń tolórí mọ̀ wọ́n mọ̀ páyọ̀bọ̀ láròjinlẹ̀ ni ló jẹ́ kí wọ́n fẹ́ wọlé láti bẹ̀bẹ̀. Ọkùnrin tá a bímọ fún tá a jọ gbé pọ̀ tá a jọ sùn lórí ibùsùn kan ṣoṣo káwá torí ìjà tí ò dájú pé kò ní parí káwá fẹ́ bá tiẹ̀ jẹ́ kó dèrò ẹ̀. Bẹ́ẹ̀ bá kúrò nílùú Ìwó èyí ò lọ́mọ ọwọ́ yín ò kì í sọmọ Ìwó lẹ́yìn wá ọ̀la. Bó bá dọjọ́ iwájú tọ́mọ yín bá dé tó fẹ́ dọba tàbí kẹ̀ kó fẹ́ dupò kan láàrin ìlú mo jẹ́rìí Yorùbá wọn ó pìtàn. Bóyìnbó bá sún sága tán tó fìlú lẹ̀ yóò bá padà ó dájú. Gbogbo èèyàn tó ń gbé ní òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ náà pẹ̀lú gbogbo yín ni ó ṣàbámọ̀. Ọba Olúwa níyẹn ni bẹ́ẹ̀ òun ní yọ ni. Ibi tí kálukú fẹ́ dé kò ní ṣàìdí ó dá mi lójú gidi. Ohun tó dájú ni pé tòun ò ní gbàgbé paribiribi tó lùwò ti kó sẹ́yìn. Kábíyèsí àpáta máa dàbò ṣùgbọ́n kì í dojú dé. Bó bá dà ẹ mọ́kàn ọba mímọ́ rí ń tẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ ká máa wò pé ẹ̀yin àwọn olùtẹ̀ tí ń gbógun tì yín ó dájú sáká wọn ó ṣẹ̀sín nígbẹ̀yìn. Ìwọ tó ń bínú orí dákun bíra rẹ léèrè náà ǹjẹ́ kádàrá rẹ lè padà da tó ta dé wálé ọba. Àwọn ìgbésẹ̀ wo ló sì ń gbé kó lè débẹ̀. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọ́mọlúàbí bó bá dénú ẹ̀ yóò dodidi. Ìdùnnú Ọlánrewájú Adépọ̀jù lèmi jẹ́ ìdùnnú ààrẹ aláṣà ilẹ̀ Ìbàdàn bí ọba àbòmí.